justice for Mohbad. Wọ́n kàn wò pé yes, just like ẹ̀yin kan gbọ́ wọn na wow. So ẹ̀yin gbọ́rù kan bẹ́ẹ̀ wọ̀nyẹn just little ọ̀rọ̀ ta sáré sọ bí ìjẹta pẹ̀lú Prime Boy. They kept on posting, listening to it, and they are taking their own step too. Now that they don't know anything that Yomi Fabiyi is doing again, wọ́n gbọ́ information more, wọ́n share everything, and the next thing they believe, there's no more justice. Ẹ má yẹ kí n tàn yín màmá mi. Justice wà Ọlọ́run ọba. Àwa kan sì gbàgbọ́ pé justice wà fún Mighty, you are welcome. Fún Mighty, you are welcome. Justice yẹn sì wà, ó sacrosanct and ó dẹ̀ jàmé Ọlọ́run ọba ń gbọ́. So ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ̀yin mothers ẹ fọkàn balẹ̀. Ṣé ti gbọ́? Ẹ fọkàn balẹ̀, ẹ pipe low, ṣé gbọ́? Ẹ má worry, ẹ má jẹ́ kọ́kọ́ yín pòǹgbẹ, ẹ má jẹ́ kọ́kọ́ yín ó bàjẹ́, ṣé ti gbọ́? Everything will be settled very soon. So that's all, you are welcome. So pé bóyá pé kò sí justice mọ́ yẹn, justice wà. Ìgbà yẹn náà tí mo kọ́kọ́ rí pé ó ti ń re àwọn ènìyàn. And I will not blame these people. Allah ń wá justice fọ́mọ. Wọ́n gbé picture mi, wọ́n gbé picture ìyá mi. Amen o, Mr. B, inshallah ó ń bọ̀. Wọ́n gbé picture mi ńgbà yẹn, wọ́n gbé picture bàbá mi, wọ́n rí bàbá mi gbé, wọ́n gbé ti màmá mi, wọ́n gbé ọkọ mi, wọ́n gbé àwọn ọmọ mi, just because of pé à ń wá justice for Mohbad. Arábìnrin kan ó sọ̀rọ̀ kan bí láàárọ̀ yìí, ó ní kì í ṣe pé ẹ jẹ́ kí n lọ wá, mo fẹ́ wá comment yẹn. Nígbà tí mo sọ̀rọ̀, mo sọ̀rọ̀ lánàá pé just to assure mothers, ẹ wá wo reply tí ìyá yẹn sọ fún mi. Ẹ káàsán, ẹ káàárọ̀, ìkálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń rí mi. Èmi ọmọ yín náà ni monjola Olúwa. Ẹgbọ́n nǹkan tẹ́ni yẹn sọ, ó ní really, I didn't come back to justice. I am abiyamọ, but frightening is too much, my sister. Frightening, threatening, abuse, causes, tí ò bá ṣe pé àwa kan wò ó ní pé a wò pé yes, this justice, ọmọ yẹn deserves it. I will not lie to you. Sórí gbogbo ọkàn, mọ́mí ọmọ anointing, God bless you, mama. Ẹ ṣé ẹ káàbọ̀ mà, ẹ kújọ́ mẹ́ta. Mo mọ̀ pé bóyá ẹ̀sìn night lẹ́nìí nìyẹn, màmí. Àtẹ̀wọ́ yín nìyẹn. Ọmọ anointing ló sẹ́. So, mo fẹ́ kí everybody ẹ jẹ́ ká kàn fọkàn balẹ̀. Èpè yẹn pọ̀, everything pọ̀. But àwọn abiyamọ kan ti ṣiṣẹ́ jìnnà jù lórí justice for Mohbad. Ẹ ti ṣiṣẹ́ jìnnà jù pé kó jẹ́ pé at this junction, ló máa wá sun yín. Bíbélì ní pé ó ní ọwọ́ Serubábélì tó bẹ̀rẹ̀ ìpínlẹ̀ ilé náà, ó lóun ló máa parí ẹ̀. So I want to use this medium to talk to my people out there, because I know how many people. Let me see how many people that are watching now. Okay, right now I have 285 people watching now. I want to use this medium to talk to those 285 people that are watching, including those of FYP, that justice for Mohbad is sacrosanct and germane. Ẹ kàn lè rò pé bóyá torí pé kò sí information tàmọ́, yes, Uncle Yomi try àti kó àwọn information yẹn kúrò, because each time tó bá ti dé báyìí wọ́n á tutù ni. Ẹ má bínú mo ní kọ́ọ̀bù àti kàtá ni. Each time tó bá ti dé báyìí wọ́n máa tu ni, wọ́n dé báyìí wọ́n máa tu ni. So the man now decided pé okay, nígbà àbí ìgbà tó bá ti mọ bí tí ogun yẹn ti ń wá, the best thing ni pé kí wọn náà tilẹ̀kùn bẹ̀ pa, and that is the only thing you see the man doing now. It's not that pé àwọn náà ready àti keep all those information to himself. No. Ẹ rí pé tó bá tó kọ́ sọ kékeré kan, wá kàn ju kékeré kan lẹ̀, wá tún sún sẹ́yìn. Kì í ṣe pé wọn ò mọ nǹkan tó ń ṣe. He knows what he's doing. So I want to encourage every one of you. Justice for Mohbad ò tí tán. This was the first note tí mo send tí ìyá ẹ̀ fi dá mi lóhùn pé frightening yẹn ti pọ̀ jù, tó tọ́ ni ẹ máa gbé picture àwọn ọmọ wọn, ẹ máa ṣépè fún wọn, anybody tó bá sọ̀rọ̀, àyà everybody wá ń já. The people are now afraid of talking about justice for Mohbad just because of pé àwọn kan wà bẹ́ẹ̀ tó ń fẹ́ kọ́mọ yẹn gbà. Ṣé wọ́n lè gbà kan ṣe irú ẹ̀ fọmọ tiẹ̀ ni? Ṣé ó lè jọmọ tiẹ̀ náà pa nípa àyàmọ́nú ilé ẹ̀ kó wá máa ṣe gbogbo rádaràdá tẹ̀ ń ṣe lórí social media just because you have the space of social media? Kò sí láyé, kò sí kankan nu yín tọ́mọ yóò ní jẹ̀yà inú ayé. Kò sí gbogbo ohun tẹ́bi ṣe agbára inú ayé. Á dojú ìjà kọ yín àtàwọn ọmọ yín ni. Except tó bá jẹ́ pé kì í ṣe inú ilé ọmọ yẹn ló wà tán pamọ́ bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn wà nínú ilé ẹ̀ wọ́n dẹ̀ pamọ́ bẹ́ẹ̀. Up till now, going to 3 years, ọmọ yẹn wà ní mọ́ọ̀kì ibi tó jù sí.
he has not been buried. Wọn ti sin ọmọ yẹn náà kí ló dé tá à ń ṣe báyìí fúnra wa. Àwọn kan wá kóra wọn jọ ẹ sọra yín di elénìní ẹ sọra yín di ọ̀tá ẹ sọra yín di ìkà ẹ ń bá wọn tí ò yẹ kẹ́ bá jà ẹ ń bá wọn jà láì nídìí ẹ kóra yín jọ pọ̀. Bíbélì ti sọ ní surely they shall gather but as many that gathered against us the Lord will scatter you to asunder ní lágbára Ọlọ́run. Àwọn ò sí lórí mo ti sọ olórí platform we are not here to abuse anyone, we are not here to come against anybody. I am not interested in interest nínú family affairs anybody. I don't want to know anything about your family. If you want to dig in about my family, go ahead and dig in. Ọkọ kan mo ní láyé mi. Ọkọ kan mo ní látọdún tí mo ti wà. Mi ò lọ́kọ méjì, mi ò dẹ̀ bímọ síbi méjì. I only married to a man. Mọ́mí Olúwafúnmi, you are welcome ma. Ọkùnrin kan mo fẹ́ láyé mi. So, what are you telling me? If you want to dig in into, go ahead and dig into my life history. If you want to abuse me, kí lẹ tún bẹ́ẹ̀ ṣe ju gbogbo ìta ti bú mi lọ. You call me names, you call me Tim, you call me 30, 70, 30, you've called me so many names, but to God be the glory. Sacrosanct and Jermaine, only justice for Mohbad. Ẹ̀yin abiyamọ ìjọ, I want to encourage you. Ẹ jẹ́ ká support Uncle Yomi. Ẹ jẹ́ ká support Uncle Yomi. Ẹ wo, just a program kan péré tí Prime Boy fẹ́ ṣe, just one program. Ó láti ń sọ̀rọ̀ bí 1 million naira. Just one program. Now imagine ẹni tó ń kọ lẹ́tà ẹni tó máa pélé ó máa bá tọ̀hún sọ̀rọ̀ kéèsì Kingwai kéèsì àdúrà àti Dàmọ́lá kéèsì Mohbad kéèsì gbogbo ẹ̀ at the end of the day tá a bá kọ gbogbo ẹ̀ papọ̀ now ẹni tó wá fẹ́ sáré ṣe just ordinary protest níwájú court òun láti ń ṣí bí almost 1 million naira yẹn. Now imagine ẹni tó ti ń ṣe for almost 2 years. Please, I want to encourage no retreat, no surrender, my sister. Thank you. So I want to encourage every one of us. Ẹ má yẹ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Please and please, I want to encourage you. Ẹ jẹ́ kí n play orin yẹn, tí n bá ti play orin yẹn, then máa play points yìí. Then we now go back to torí àwọn tó ní pé àwọn ò ráyè gbọ́ nǹkan tó ń Uncle Yomi sọ lórí Instagram. Ẹ má worry, mo download everything, mo screen record it. I have everything. So mo tèmi náà ti sọ pé màá try àti wá play ẹ̀ fún yín. And that is how we be doing it. TK, you welcome, sir. By my machine, so that they lose out. Some people don't have Instagram. But please try and open your own Instagram. Go and open your Instagram. That's all. It will get to a point. Tó jẹ́ pé àti ẹni wá gbé wá sórí TikTok mọ́. Ní gbé wá sórí TikTok. So please, I encourage every one of you to please be supportive, be prayerful. Níbikíbi tí Ọlọ́run bá ti fẹ́ lù ẹ́, bó jẹ́ inú ìbàjẹ́ náà ló dẹ̀ gbé dání náà. Fúlàní màmá, ìyá mi ẹ kújọ́ mẹ́ta mà. Ọ̀rọ̀ mà. Kálàfíà lọ wà. In one way or the other, shall be useful. Bó jẹ́ di ìbàjẹ́ ló fẹ́ wà, jẹ́ ká mọ̀ pé di ìbàjẹ́ ló fẹ́ wà. Tó bá dẹ̀ jẹ́ pé di dáadáa náà, jẹ́ ká mọ̀ pé dáadáa náà ló fẹ́ ṣe. Torí kò sí nǹkan tí ò lérè láyé. Kò sí tó gbé tó ní kánú justice for Mohbad. Gbogbo yín kan wò pé ó ń lọ báyìí ni. A time of tó jẹ́ pé everybody máa rí fún nǹkan tó so, ẹ kàn tí máa gbàgbé ni. So many of you ayé ti gbàgbé báyìí náà pé tó tọ́ mà ni mo mà ṣàìdá nígbà kan. Bọ̀ nǹkan kan tèmi ò ní ṣe ni pé bí ìní báyàn ṣàìdá o. Mi ní báyàn ṣàìdá torí mi fẹ́ kéèyàn ṣàìdá sáwọn ọmọ tèmi. Mo lórí ọ̀fẹ́ àti lọ́mọ tó pọ̀ nú ayé. Ọmọ tí mo bí pọ̀. Kò dẹ̀ sí kankan tí máa bínú wọn tó jẹ́ pé mi ò fọ operation bí. So mi ò fẹ́ ká burú ṣẹlẹ̀ sí mi. Débi pé a ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Débi pé màá wá ru aburú sí ọmọ ọlọ́mọ. Ìdùnnú ọmọ ọlọ́mọ lèmi máa ń wá. O lè ṣe rí mi bí tí mo wà lénìí. Tí o máa ń ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti nǹkan téèyàn ti ṣe nú ayé, wọ́n á ti finish irú àwọn àwọn sẹ́yìn tipẹ́tipẹ́. Ṣùgbọ́n torí pé àìrú àìdá àṣe àìdá sọ́mọ ọlọ́mọ òun lẹ ṣe rí ibi tá a wà lénìí. So I want to encourage you, please, whatsoever that God has given unto you, let's use it to support Yomi fabiyi. To support Yomi fabiyi. Ẹ̀yẹ wo 700,000 òun la sáré rèsì pé a fẹ́ fi ṣe ordinary protest. Now imagine conference meeting, press call, gbogbo ẹ̀ tó ń kú Yomi ti ṣe. Do you know how much he has spent? And the man stop coming out to ask for money. Reason tó dẹ̀ ṣe wá gbowó ni pé torí pé people are using it against him. Nígbà tó bá fi pẹ̀lú wa lóní bára 70-30 tó bá pè wá ní bẹ́gibẹ́gi kò síbi tí bá dé báyìí òun àti Yomi 70-30 náà ń ṣe. Tí wọ́n máa ń bá àwọn ṣe 70-30 NGO ni. But torí pé kò sí bẹ̀rù Ọlọ́run nínú àwọn ènìyàn ni. Ẹ jọ̀ọ́ ó ti stage tá wà lórí justice for Mohbad sí ó ti dé stage kó lórí dorí ẹ̀ mú ni o. Olórí dorí ẹ̀ mú kó kálukú jẹ́ ẹ ṣọ́ra gidi gan. Ẹ ṣọ́ra gidi kẹ́ má ṣubú lára ẹni tí ò yẹ kẹ́ ṣubú.
ẹ ṣọ́ra kẹ́ má bàa ṣubú lára ẹni tí ò yẹ ká ṣubú o ẹlòmíì máa ṣubú kò dẹ̀ ní dìde mọ́ ẹ má kọsẹ̀ o ẹ má kọsẹ̀ o ìkọ́sí inú re máa ń so èso o inú re máa ń so èso so I want to beg every one of you ẹ ṣe dáadáa o ẹ ṣe dáadáa ló pé o dáadáa ló pé ìkà ò pé o ìkà ò pé so justice for Mohbad is sacrosanct and germane so ẹ jẹ́ ká sáré gbọ́ orin yẹn. Oyè Ọlọ́run, oyè ènìyàn, ohun tó pamọ́ kéye lójú Olúwa. Ìmọ́lẹ̀ ìkúdúró, ìmọ́lẹ̀ lọ, ọmọ lọ́ba lọ́rùn, mo bá yí lọ. Àlùbá. A ò ní sinmi, a ò ní gbà ó, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Ẹni tó jáde àgbọ̀n àpáta. Ẹni ọmọ ológo, olórí ẹbí. Mi ò fẹ́ máa pe orúkọ lọ títí. I just want to encourage everybody. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ má yẹ kó sú wa, ẹ má yẹ kó rẹ̀ wá. At this junction, we need your support. We need your support prayerfully, physically, financially, in all ways that God has given you power to support. Please, let's support this system. No. So, we need your support in any way that God has given unto you to support the NGO, Break the Silence Foundation. We can all see what the man is doing. Gbogbo wa la rí iṣẹ́ tí màá yẹn ń ṣe. Gbogbo wa la rí àfẹn tí ò bá níbẹ̀rù Ọlọ́run lá sọ pé òun ò rí iṣẹ́ tí bàbá yẹn ń ṣe. Ẹni tí ò bá níbẹ̀rù Ọlọ́run lá sọ pé òun ò rí nǹkan kan tó ń ṣe. The man is working. Tí mo dẹ̀ mọ̀ pé very soon Ọlọ́run máa di iṣẹ́ yẹn ládé. Àwọn tó máa tá máa jọ gba ògo yẹn. Abiola Santos ìyá mi ẹ káàárọ̀ mà ṣe wà ẹ kú àsìkò yìí àwọn tájọ máa dámsẹ̀ ìfẹ́ àfà ọ̀rẹ́ how you dey àwọn tájọ máa gbé adé ògo yẹn tọ́lọ́jọ máa lò tájọ máa yin Ọlọ́run ó wà ń bẹ̀ àwọn tó dẹ̀ jẹ́ pé àìsáìtì babe àfà náà àwọn kan wà tó jẹ́ pé àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé tọ́ba ti rí pé agba justice báyìí wọ́n á pòórá tán lórí TikTok ni ìmí ìgá lọ pààrọ̀ orúkọ ẹ̀ ní. lágbára Ọlọ́run. just because of pé ó ti máa. ẹ káàárọ̀. ẹ ra mà ẹ káàárọ̀ mà. kẹrí mẹ́sẹ̀ tí mo sẹ́ẹ̀ sí yín lórí WhatsApp. ṣé tààrọ̀ ẹ̀yà àbí tààdọ̀ mà. àárọ̀ yìí ni mo send voice note fún yín lórí WhatsApp. tẹ bá ṣe tó bóyá kẹ lọ wò ó kẹ jẹ́ ká wo bá ṣe máa àwọn ti fún wa ní àìdíà tó dáa kò ń ṣe everything torí screen recording wọn tó ń ṣe wọ́n á dẹ̀ screen record wọ́n máa táyà wọ́n á screen record sóté dem go táyà torí wọn lè à ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ yìí tí òde òní jábọ́ lẹ́nu tiwa ń bì báyìí progress òun làwa dúró fún bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn ìyá tẹ bá ṣe tó tẹ bá wo kinní yẹn ẹ jẹ ẹ lísì sí kẹ wo tó bá right bí mo ṣe sọ yẹn ẹ jẹ ká sáré ṣe kó tó di pé ó máa di ìjọ yẹn so that's number one. Secondly prime boy gangan fúnra lára ẹ̀ náà ṣé ó ti update yín níbo la wà báyìí ṣó ti pé. kò bá mi sọ nǹkan kan o kò bá mi sọ anything. ṣe bẹ ní nọ́mbà ẹ lọ́wọ́. bẹ́ẹ̀ ni. ẹ máa wà ọ̀ní mi kí effort ẹni tó ń sáré kiri Mr. Yomi yìí kí effort wọn ká lè bá wọn dé dádé kò ní dáa kí yọ̀dọ̀yọ̀dọ̀ kó wọ̀ tó bá yẹ kó ti sẹ́ndì nọ́mbà ẹ̀ sẹ́mi ni
èmi máa ti wà lọ́rùn ẹ̀ sódà tó máa lè serious pẹ̀lú ẹ̀ so mo dẹ̀ mọ̀ pé òun náà bóyá ó ń prepare ó sáré kiri ni àwọn lọ́ọ̀yà yẹn àti gbogbo á ti máa bá Mr. Yomi sọ̀rọ̀ náà so Mr. Yomi náà máa lè fún wa ní update tó dáa so ó dẹ̀ yẹ kó náà tún wá bí lẹ́nìí torí ìgbà tó ọ̀tá àti ìmọ̀ bóyá owó yẹn ti pé ọ kò tí ì pè kò yẹ kó offline pé yá kẹ́ send the invite. àṣàtàná ó dẹ̀ pé we are close to 700,000 lánàá. Ibẹ̀ ló wà náà ṣe mọ̀ pé ká tó lọ sí kínní Instagram yẹn Instagram lọ́dọ̀ ọkùnrin mi bẹ́ẹ̀. èmi kàn rí i pé àwọn messages yẹn bá ṣe ń drop ẹ̀ kò move ó kàn stand still ni. ó move ẹ máa scroll up ni kò dàbí TikTok mà. ẹ máa fọwọ́ tì sókè. àwa la máa fọwọ́ tì. mo ṣáà rí i pé nọ́mbà èèyàn tó wà lórí online wọ́n lọ bí 70 something mo ò dẹ̀ rí kọ́mẹ̀ntì tó repeated comment ni mo wá ń rí èmi ò mọ̀ pé iṣẹ́ ìyàtọ̀. ẹ máa fọwọ́ tì sókè ni kò dàbí TikTok mà TikTok máa lọ fúnra ẹ̀ ní but ìyẹn máa fọwọ́ fúnra yín sùn sókè ni. ok tó bá fẹ́ gbéyàn sókè náà ṣọ́ ń gbé wọn sókè ń bẹ̀ ni. wọ́n máa ń gbéyàn mẹ́rin wọ́n máa ń gbéyàn bọ̀ tó ń kú Yomi ò gbéyàn lánàá. wọ́n gbéyàn lánàá wọ́n lọ́ọ̀kì kìíní yẹn ó dáa bẹ́ẹ̀ ká lè fi kọ́ gbogbo èèyàn lè fi gbọ́. Bọ̀bọ́ kan ní Ìkòròdú wa ń bì báyìí òun náà ti jáde ó ti ṣe fídíò yẹn bóyá tẹ bá ń stro ẹ lè rí mi mọ bí mo ṣe lè táàgì yín pẹ̀lú fídíò bọ̀bọ́ yẹn máa táàgì yín pẹ̀lú fídíò yẹn ó sọ even gbogbo vest yẹn ló wọ̀ vest tí wọ́n kọ́kọ́ lò tó ní oríṣiríṣi kọ́lọ̀ tó ní white tó ní black yẹn white yẹn ni bọ̀bọ́ yẹn wọ̀ ló fi ṣe fídíò yẹn pé náà pé ìṣe ni ọmọ yẹn bóyá ó ti tún lọ tọ́ òun náà ní bí bàbá yẹn máa ṣe bọ́ sí íńtánẹ́ẹ̀tì láàárọ̀ nìyẹn o ló bá dárúkọ lédì yẹn pé ìwọ ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni àní òun ṣẹ̀ṣẹ̀ wá gba ọ̀rọ̀ àwọn èèyàn ni pé wọ́n pa ní sẹ́ òun bó ṣe pa yẹn gogogo pé ní ọwọ́ yìí ẹ̀yin ọmọ Nàìjíríà bó ṣe ń sọ ni mò ń sọ yẹn o ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ pè wá sí i àwa á máa dìde a gbọ́dọ̀ mọ tó pọmọdé yìí. Ó wà online ó ṣe ju fídíò yẹn láàárọ̀ yìí torí mo máa ń fọ́lù ẹ̀ bọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ so which means pé àwọn èèyàn gbọ́ gbogbo tí Mr. Yomi tún wá sọ lánàá yẹn ó affect so many people tí wọ́n rí fídíò yẹn tí wọ́n rí nǹkan tó ṣe so nǹkan tí information fi dá nìyẹn information ó kì í ju anything lọ àní Monjola ẹ lọ wo fídíò bàbá Tinubu sẹ́ẹ̀ ọ̀rọ̀ Nnamdi Kanu tí kò tiẹ̀ sí protest anywhere wọ́n dẹ̀ bá bàbá yẹn fà á débi wípé bàbá jẹ́ ìtù lórí ṣíà níbi oko pọ́ọ̀pù bàbá jókòó kára pọ̀ ni so ẹni tó lè ṣerú yẹn fúru ẹni tó ṣì wà nínú àhámọ́ bẹ́ẹ̀ yẹn kábọ̀ nítorí èèyàn tó ti kú tí Lagos State bá fèèlì wá ṣé federal tí wọ́n lọ náà tó fẹ́ fèèlì wá ni irọ́ o àní dúró àdẹ̀ ní jókòó tó bá rò pó ti tán kò tán o fíìmù mi ìṣe fẹ́ bẹ̀rẹ̀ ni Mohbad ṣẹ̀ṣẹ̀ jí padà ni ó ti fẹ́ sùn tẹ́lẹ̀ ó ń dòzì lẹ́yìn dòzì yẹn wá tají ó ti tún wá wọnú àwọn èèyàn padà sí lágbára Ọlọ́run àwa o a máa achieve èyí tá a fẹ́ ṣe yìí. Amen. Amen. Thank you so much, ma. Thank you so much. So now, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bí. To prove no way. And of course, we allowed him and his mother, we gave them reasonable time and opportunity to prove their points before the public and the whole world as required by law. Yes, they wasted that opportunity to allow the world to hear them and then to know about the sudden death of Mohbad. This I will come back here. Tí mo fẹ́ play gbogbo show Uncle Yomi àná ni. Ẹ jẹ́ kí n sáré play gbogbo show Uncle Yomi àná. So ti yẹn, yeah, let's go. And we will not raise a society of children. Part 2 nìyẹn, this is part 1. This thing. After we noticed some hanky-panky when a confession came from Adura Shedrack Aloba, Mohbad's younger brother, and he corroborated it with a 3-second video stating that the video contained how Omomi Cynthia Adebanjo fought with Mohbad
and pushed Mohbad until he knocked his head on the floor. We reported to the police at the state CID, Lagos State Police Command, and what we noticed was that there was unwillingness by the state command there to prosecute, to investigate the video, and do justice that is necessary. Why this is like that, we don't know. And who are the powerful people trying to say they should not prosecute, they should not look into it? So when it became a serious melee, we took the right step by notifying this Assistant Inspector General of Police, the higher command, and we put up a press conference when there was now becoming so dramatic. Are they now? Is this now a criminal institution? So this video is just a snippet from the press conference that was held. You'll see this, and the next one will be the voice. The voice you're going to be hearing is my voice, and please be advised there will be some interruption from the mother of Mohbad because of this stuff. Okay, I think it's okay like this. So 3 p.m. Abdullah Alaba, Mohbad's younger brother. At about 4:23 p.m., Abdullah Alaba, Mohbad's younger brother, sent me a DM after listening to me for a while and reacting in the comment section. When I realized I may not see it. Okay, we'll get there. Let me finish my speech. Adura knew he was wrong. That's Adura there. Débi ká bá fi tọrọ ìyàwó àgbákò ayérayé ni ẹni tó lè bá rìn náà ló ti ń bá rìn yẹn ọ̀kálá ó sánjú and they believe so much in Ògùn. Wọ́n mọ̀ pé Ògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni báyìí ló lọ́jọ́ gbogbo. She's devilish, she's wicked and a terrible manipulator. Tẹ́ bá ń gbọ́ àgbákò gidi ni tó bá ń bọ̀ kí n má dákẹ́. Ẹ rí àwọn ọmọ kéékèèké yẹn. They have learned too much wickedness and too much devilish scripts on social media. And they are the ones your children, my children, and other people's children are seeking and having as friends. Wọ́n kàn wá ń bí ojókòó sórí TikTok. Òun ṣa picture àwọn ẹbí ẹlẹ́bí káàkiri. Òun wẹ́ ẹni tó bá ra wọn sùn. And they are destroying the life of your child. We just have to stand tall. Justice for Mohbad is coming, trust me. The directive is that the case should go to court. And ẹ̀yin kọ́lẹ̀ lọ́wọ́ ọlọ́pàá lọ́wọ́. Tó bá yẹ kó wọ́n ṣeré pa ni. Tí ó bá ní justice ni. Lágbára wọn bá gbé ni. Dàmọ́lá yẹn ò ní kọ́kọ́ lo iye ọjọ́ tó lò mẹ́yẹn. Tó bá jẹ́ kó sí case nílẹ̀. Or if it was an unjust arrest. Ṣé bá wọn kó lọ́yà? Ẹ ṣáà rí tó ṣe wedding. Ṣé wọ́n pe kó àwọn àná pé wẹ̀? They should be in court against the federal government now. Àbẹ́ ẹ̀gbọ́n fúnra ẹ̀ tó sọ pé òun rí pépà yẹn. Wọ́n fi hàn òun. Wọ́n ní federal government ni. Ó yẹ kó lórin tó pè yẹn kó sọ pé ó yá lọ sue federal government now. With the many days you spent there. Ṣé bó yẹ kó náà pariwo báwọn wèrè kíní kan alájà bí ìgbà tó ti ní gbóná bọ̀ fúrọ̀. Ó ní ẹ lọ sue Yomi now. By now they should be suing the police and say there is no case. Oh, just so bad. Then look at spending. It's because at the end of the day, most of these disgusting individuals, it's a fool like you. Kí ni yẹn máa bọ́ ṣe tọ̀ yín tẹ kówó yín lẹ̀ tẹ lọ gba spending. Irú èrè yẹn náà tún bọ́ta. Wọ́n á ní kó bóyá ń sọ̀rọ̀ gan gallop. Yàbí yẹn. Wọ́n kí bó lọ sí gbogbo àwọn ilé báyìí.
ẹ ti mọ̀ pé irú òun yẹn fẹ́ para ẹ̀ sí tẹ̀ tó bá yẹ kó mo ní kí n ti jẹ́ kó para ẹ̀ dànù sínú sẹ̀ àti kọ́tọ́ ẹ̀yọ kan ló jẹ́ kó para ẹ̀ dànù. ẹyọ àṣàbẹ̀ wọn ló fẹ́ jẹ bátìrì ní nídìí ó ṣàmù gbàtẹ́ ọkọ̀ tí wọ́n á bẹ̀rẹ̀ ṣáájú mi so gbàtẹ́ mi máa débẹ̀ àwọn màṣá yẹn tó wà nínú sẹ́ẹ̀lì wa ni ọmọ prime abeg good as you come good as I come báwo inside cell ó ní no vex na because of your friend ó sọ pé ó ní bó ti fẹ́ para ẹ̀ ń kó fẹ́ jẹ bátìrì àwọn ọlọ́ka mọ́ bedroom èmi wọn advice ẹ̀ ń pé kí ló fẹ́ jẹ bátìrì fún. àwa òkè nítorí ń tọ́ tọwọ́ ra wọn bọ̀ ni ń tọ́ dánwò. àwọn ọmọ yẹn mọ o ṣèbí òun lọ sọ pé ó mú picture mi lẹ̀ fún wanted òun ló nà ká sí picture mi fún wanted èmi ò dẹ̀ mọ̀. script tó kọ́ ń gbà yẹn ni ó mọ̀ pé bọ́yẹ kọ́ script yẹn kò sí bọ́yẹ wọn lè yọ ọkọ̀ wọ́wọ́ lé ni let me be honest with you ẹlẹ́dàá mọ̀ sí ẹni kò ṣáà máa bọ̀ kò dẹ̀ máa dúkú wọ́n ṣáà máa gbàdúrà ẹlẹ́dàá. àní Mr. Yomi o àwa ẹmọ ó ní àwọn mínítì kan tó máa ń fún wa tó máa ń mú wa jáde pé káwa wo ẹmọ káwa pe family wa ẹmọ so wọ́n ti fún wa fóònù wa báyìí ẹnà akọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa kò mọ̀ èmi gan mi ọlọ́run fa pamọ́ ẹ̀mí ìyá mo kọ̀ rí mẹ́sẹ̀jì náà tó wọrí fóònù wèrè ni hope Liam is missing you kí lélẹ̀ ó ti ẹyọ ẹmọ bíi kéèyàn mẹ́sẹ̀jì yẹn pọ́pìn kémi sáré kí n gbójú kò bíi pé so mo á ń retí kóun gan sọ̀rọ̀ òun náà wá rí pé bóun ṣe bóyá yí wálẹ̀ wá sáyé lọ sókè ṣẹgẹt bẹ́ẹ̀ mi ṣe ń pò ti gbé lọ sókè báyìí mo wá ní àwọn mi kọ́ ló mẹ́sẹ̀jì ẹ̀ yẹn bóyá ní àwọn mi bóyá wo bá ó ń béèrè kíní kan ẹsẹ̀kẹsẹ̀ yẹn ti delete chat yẹn again. ṣẹgẹt so lèmi ṣe wá sáré sọ fáwọn. criminal. ọjà ó ní Liam is missing ọ̀rọ̀ yẹn gan bá mi lẹ́rù. ṣé ẹ̀rí wọ́n ṣe ó mọ̀ pé gbogbo pattern bí yẹn ṣe ń dirun náà lọ ń dirun fọ́mọ yẹn but ọlọ́run pa àwọn tí ọmọ pé àdògán ni kọ́lọ́n dá ìjì mi ọkọ̀ ń dákójọ lẹ̀ fọ́mọ yẹn tọ́mọ bá ti wà tó bá ti fagbára jù the thing is ó máa ń jẹ́ kí ọ wà sexually hyper libido wọn máa high gan. ẹ̀rọ ọmọ wèrè tó sọ pé òun mu codeine tó fẹ́ tó ní wọ́n rape òun lọ́nà àti wẹ́ẹ́ dà fún interrogate. olórí burúkú làwọn ọmọ yẹn mo yìí ń bọ̀ bẹ́ẹ̀ because at the end of the day nsìn wọ́n á gba àwọn ọlọ́pàá wèrè kan á gba change díẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n tún lè gbàdí lọ́wọ́ ẹ̀ wọ́n á tún case yẹn might die down and these are because we need more NGOs tọ́wọ́n bá scapegoat ru wọn yẹn wọ́n ní stop because ohun tí wọ́n ti jẹ́ kẹ́ máa mọ̀ ní pé tọ́ bá ti pariwo síta don't even look at the broader picture ẹ wo bíbọ̀ immunizer yẹn ṣe ń ṣe analysis ẹ̀ ó wo angle mi pé kìíní báyìí ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti fẹ́ lébẹ̀lẹ̀ wọ́n ti fẹ́ sọ lórúkọ tí ó jẹ́ rape apologist because most of àwọn obìnrin tẹ̀ ń wò yẹn mí tẹ́lẹ̀ pé wà successful àkàbà ọ̀là tó gùn ni pé wọ́n parọ́ mọ́ ọkùnrin wọ́n dẹ̀ sẹ́ni ẹ̀dẹ̀rú because parọ́ mọ́ kẹ́ni ẹ̀ ó dẹ̀ jẹ́ má ga wọn forever and tẹ́ bá woru tóun yẹn any small thing wọ́n ti sọ̀rọ̀ pé sexual abuse òun lè rí pé gbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ní London ẹni tí ò fọwọ́ kọ́ ẹ níta gbangba ó wà lórí gíláàsì tóun mẹ́kọ̀ kí ló ń pọlọ́pàá fún ẹsẹ̀kẹsẹ̀ lẹ́nu ó ti sọ there is a man here is sexually harassing me that man is going to jail immediately tó bá sí video because you've accused him they will have to dock you first and investigate meanwhile obìnrin sexually harass ọmọ obìnrin kékeré obìnrin sexually harass ọmọ ọkùnrin kékeré òun harass ọkùnrin mo ṣe wà ìkọlọ̀ dájú mi obìnrin ti rape mi rí mo dẹ̀ kan sára bẹ́ẹ̀ ni you understand so like kama digress kama lọ jìnnà that is situation it is our collective voice that will eventually make them to pick up the rest of the first suspect and charge them to court iṣẹ́ ta ní láti ṣe nìyẹn òun ṣe pé ó lè lára. So I salute your courage, Prime Boy, and my appeal to anybody that really want to support. It's a project you are doing on your side. I understand it. Now you are more active. People can see, and majority of them they can now see clearly that you were not part of them, and you did not join them. Okay, video join the Abi. Could that an evidence could keep where? Oh, the butter. Can you see the pain?
o lè lọ síbẹ̀ láti pay respect ogun ayé nìyẹn sórí ogun ayé torí Ọlọ́run má pé jẹ́ ó jà wá tọmọtọmọ. so that's why you have to fight to the end kò ṣe pé òun cross lane anybody àwọn yẹn gan tọ́wọ́ à ń bẹ̀ yẹn gan wọ́n mọ̀ pé páńpá sí lápá mu because Mohbad ló ń gbé wọlé yẹn. you captured it you have tried to pay your respect bó ṣe wà nísìn so àwọn ipò ìyá rẹ̀ gan-an. Mohbad tó yẹ kó sí with honour sí Ọjọ́ yẹn báyìí téèyàn bá jorí ahun ó máa sunkún. Ẹkún pọ̀ òjò tún wá rọ̀. irú ẹbọ ni everybody yẹ kó jókòó sínú hall nínú ọbẹ̀ yẹn and everybody will pay tribute kí ni Mohbad ṣe life well they couldn't even allow people to come out and talk about the boy rí báyìí sí Mojí Ọláìyá ni ọlọ́mọ yẹ ká ṣe colleague ni gbogbo yẹn náà tá a ṣe ní industry gbà yẹn àwọn olórí burúkú wèrè Tóyìn àti ọkọ̀ ń ba yéèyàn jẹ́ lórí social media lọ ni. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ẹ ṣe tiẹ̀ jìyà lórí wúmà ẹ̀. gbogbo etí gbogbo wọn ṣe ń ṣe sí tó ń lọ kí àwọn kinní kan káàkiri ẹ lọ bèrè movie industry I started well I was always there for my colleagues látàyè Brown ni o kí lórúkọ Rẹ̀mí Abíọ́lá tó kú sí Amẹ́ríkà èmi ni mo dúró sí airport ní tamaki tí mo gba òkú ọmọ ẹ̀gbọ́n orúwà lẹ́yìn mi bẹ́ẹ̀ ló ṣe Mr. Yomi ẹ ṣe ojú mi lọ dáadáa bẹ́ẹ̀ ló fi Mr. sorúkọ mi mo báyìí pé wọ́lọ́n ó ní kò sówó lọ́wọ́ òun ni aṣáṣe tá pé wọ́n bá lọ fín àtàwọn àròsàn jíjí kò sọkọ bẹ̀rẹ̀ sí pé wọ́n bá arrange tó fi send òkú yẹn nígbà tówó yẹn tàbí tí ò ṣe kí wọ́n kọ́ ru òkú láti Amẹ́ríkà wọ́n rò lọ South Africa wọ́n kérò mẹ́ẹ̀ wọ́n tún kókù díẹ̀ wọ́n ṣe ń bọ̀ Nàìjíríà wọ́n ṣe release òkú fún wa ta gbélé ọmọ yẹn lọ́wọ́ báyìí tó gbé sínú ambulance báyìí ó di ilẹ̀ ẹlẹ́nu ẹ̀ ń dùn ẹ ṣe bẹ́ẹ̀ ló ń dọ̀bálẹ̀ orí bẹ́ẹ̀dì tó ń sùn. Uncle Yomi, wọ́n ní why does Pride Boy need money? He's having number one a protest seeking his own justice and the justice for Mohbad. So he's going to be having placards. He's going to be going there with some people that will need some logistics in terms of feeding and transportation. And then, of course, the media, Tomawa, I think he has outlined some media, just for reasonable media presence. So they will be there before the court starts. Then the government and the police will be aware that in case a plaintiff from justice. And then when they finish out, the lawyer Mohbad, lawyer Prime Boy, they will come out and then they will speak to the public that ọ̀rẹ́ òun ni even kó o má tiẹ̀ lọ sẹ́wọ̀n torí ẹ̀ ọ̀rẹ́ àti kékeré is feeling the pain. He's still in the mortuary. Millions of Nigerians came out to demand justice. No justice for my friend. How do you want me to cope? Now, because of getting and seeking justice for him, ẹni pẹpẹ sí nítorí pé ó fẹ́ gbá òun lọ́wọ́ nu kú ẹ̀ ẹ̀dẹ̀ fohùn sunu cell for 4 months ẹ̀yin ọlọ́pàá dẹ̀ fò ẹ mọ̀ nínú rìpọ́ọ̀tù yìí pé wọ́n lẹ́ni tó bàjà lẹ́yìn ìgbà yẹn ẹ gbọ́nú pé wọ́n délé aago 3 òru bá rí bẹ̀rẹ̀ sí bleed nítorí kankan ṣẹlẹ̀ sí ẹ mọ̀ pé wọ́n á pa mọ́nu lé ni and you are coming up for these political talks. Ẹ mọ̀ pé ìyàwó ẹ̀ Hannibal ẹ mọ̀ pàdúrà Hannibal ẹ mọ̀ pé dàrúṣà wọ́n ṣílẹ̀kùn fáwọn tó wá pa wọ́n farabalẹ̀ wọ́n dẹ̀ papọ̀ wọ́n rìkọ́dù bọ́ yẹ ṣe wẹ̀ and you still want to cover that up. Ẹ wá fóun ẹni kóun jẹ ìyà kóun wà lẹ́wọ̀n. Even if those police officers lack conscience àwọn tó jọ̀gá yẹn wọ́n mọ̀ tó ṣe náà because ẹ fẹ́ sọ òun dẹ̀ jalè jáǹjẹ sọ́ra. Ẹlẹ́dàá Mohbad dẹ̀ ní òun kọ́ lẹ́ máa ọ̀rẹ́ òun kọ́ lẹ́ máa fi ṣe ni lórí ikú òun. And he fought hard. So he is now seeking justice for himself. At the expense of our Towandi. But gbogbo ẹ̀ tẹ́ bá lọ wò náà tẹ́ bá wà àdúrà yẹn náà ó dàbí ìtàn fọwọ́nù lára ni.
Prime boy, only láti wo boy yẹn tó bá pàdé ẹ̀. You can see he's looking like a stench fist. ìyẹn máa ń chẹ́ẹ̀kì gọ́gù kó tó rìn ṣé prime boy ò sí níwèé yìí ìyẹn máa chẹ́ẹ̀kì kó tó jáde ni. On láti mọ iye tí mo ná last minute yìí tó fẹ́ gbé. You need to know how much I've spent. You understand? Boss, ó náà ìdí àkàn tó wá sí mi lórí gan àwọn ìpín yẹn gan bọ́ọ̀ ọkọ̀ àmàkàn nídìí àwọn ọlọ́pàá bíi méjì mi ò sọ́ǹtà àmàkàn nídìí àwọn ọlọ́pàá méjì náà tó máa work pẹ̀lú wa àti police police report ó náà ìdí àkàn máa gbé yín débẹ̀ after life. ẹ má sọ ọgbẹ ní ti ń tà ń bí mọ́ àfi tó bá ti ṣẹlẹ̀ ní kẹsọ. mo ti sọ fún Monjola nǹkan tó máa ṣe lórí WhatsApp kó má sọ síta. gbogbo wọn yàn jámọ́ wọn kàn ń fetí sẹ́ gírí because. kò sí tó lè ṣe ń jọ ẹ̀ náà torí kò ṣe pé a fẹ́ lọ fàjọgbọ́n. no ti prime boy fẹ́ ṣe wá important ẹni tí ó béèrè ní mọ̀dánù. àwọn tó rí wọn pé ló ń lọ bọ̀ at the same time. ọmọ ọ̀tá náà yan ni. báwo bí àwọn ti gbọ́n pé a fẹ́ ṣe nǹkan àwọn fẹ́ wá dàrú inú mi máa dùn kọ́ wá no inú mi máa dùn kọ́ wá inú mi náà èmi náà fẹ́ kọ́ wá ni. wọn lè dán wèrè wò má jẹun tẹ number one. èmi tẹ̀ fẹ́ kọ́ wá opportunity come but once. wọ́n á rí ìyànkó táyà o. wọ́n lè wá tí kí n gbọ́ àti ti kọ́ wọn lọ́gbọ́n. ẹ má wò bá flọ́ọ̀gì gbogbo àwèrè wọn yẹn bó ṣe wà yẹn ìtọ́sí ń jẹ lọ́wọ́ gan ọ̀tí ìrántán ṣé ojú lásán ni nǹkan tí mo ti dà sí wọn lágbàdá ẹ fọ̀rọ̀ wọn yẹn lẹ̀ má tiẹ̀ lọ bẹ̀ wọn lè wá bẹ̀ wọn. Prime boy, what you are doing is you need to clear your name. People need to fully believe that you're not part of these guys. I get what I'm saying, because like I said to you, Lagos State Ministry of Justice said they only discharge all of you and not acquitted. But no boy, Senator lè ṣerú ní tí wọn until bí wọn ṣe fẹ́ gbégbé sẹ́ẹ̀ wọ́n ṣe máa yọ ẹ́ kúrò lára gbogbo àwọn onídọ̀tí yẹn pátápátá. Do you understand? wọ́n ṣe máa yọ ẹ́ kúrò. So ohun tó ń ṣe yìí ohun tí spirit Mohbad fẹ́ kó ṣe tipẹ́tipẹ́ ni. Orí téèyàn bá lọ́lọ́run rí ẹ kẹ́kẹ́ àwọn èèyàn náà rí ẹ. So you are saving your name, orúkọ tọmọ ẹ fẹ́ bá, and your career and your face, and ohun tó ayé máa pàdé lórí social media. Then the entire fans and music lovers can now conveniently tilt towards the side. So you are not just helping Mohbad, you are helping yourself in this retrospect. So anybody to Prime Boy Lowo is taking the bold step. He is about to convince the whole world that see now to your plan at any point called drop Mohbad. Fi everybody na idea ko wọ́n fẹ́ pa. Though we should clear everybody pé Mohbad's elimination was premeditated. So, but he is not part of it. So that's why Immigration Committee ìlágùn mi mo fi sí. Mo ṣe owó justice Mohbad mo múlẹ̀. Owó làágùn mi òun ni mo múlẹ̀. And I did it because I can see genuineness and readiness in what you want to do. Ọlọ́run adé dúró tí ẹ wàá rí ṣe. I'm saying. Àmín Jésù. Like I said, we need to apply appropriate and legitimate pressure so that our voices can be heard. Our voices will lead to our action. In Tomo ni pé tabatin sọ bá ṣe ń sọ yìí. Nígbà tó máa di action lójijì ni, we are experiencing a high-handed police brutality, wickedness, and criminality in Mohbad's case already. And we have every right to reject it openly and by demanding that those responsible should be shown the door. We have the power to say we are asking that the Inspector General of Police should leave that office. And I'd like to create a nationwide protest that Otisua
We are sick and tired of this kind of Inspector General of Police. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú wọ́n máa ń dá ọbọ̀ criminal. Òun lorúkọ wọn wà ń bẹ̀. Òun kọ́ ló ní Nigeria. He's not the owner of Nigeria. As a matter of fact, majority of his time, don't be surprised. Hi Jimbo. We are sick and tired of all that. If he cannot do the job, he should leave the office. And the president must not continue to force him on us because internally, nobody is safe. Same like here, on shoot to Salo, under him, nothing. Everyone got our guests and don't kidding. Ma cook up, bro. Agbawo, ma she ugwe. Ma fenono lo sewo. Egbo with the two our princess at Yabo Yenshi. He's just enabling criminals and people with terrible behavior. We are sick and tired of it because he's too, maybe he's just there. Control Nigerian police and Nigeria. They should show him the door. If they fail to show him the door, the Nigerian youths have got the right at this stage now. But the role he's playing in Mubarak's case, and show him the door and tell him we are sick and tired. But we don't want SARS again. We have the right to take to the street and say, Kilefe, as Inspector General of Police. If the president refuses to do that, we'll send all the government offices, we'll shut all the doors. Then we'll prove to them that we can do it. So we are getting aggravated and we are becoming more intense and aggrieved. Case Mohbad is too clear. So shall I give us a poem or the so jury? So Kiloreti governor Lagos State at the IG wants to no. It should serve us that injustice. Shall we be one conscience in it? Àwọn ọmọ akọ ní government power ni ṣe bára lò fún wọn lágbára agbára gbogbo alọ́ lò náà tàbádẹ́ rà àṣemọ́ nìyẹn because ẹ̀ ń ṣe agbára yẹn lò that is not what you swore to do. So we must stand tall. Wọ́n ṣe pé you want to become an hero kọ́ lọ́ máa ṣàgùn wọn tó bá fẹ́ sànà ètò wọn máa gbé stroke inú wọn ètò wọn máa ṣẹlẹ̀ sínú wọn èyí táwọn ọdún wọn máa ṣe àṣebọ̀n tá tó máa fọ́ wọn bọ̀ lórí tí kò bá máa ṣe wọn á mọ̀ pé Ọlọ́run ba ló ń dún. Èyí tó bá bẹ́nu wa àdọ́bì máa bẹ́ o Ọlọ́run bínú lọ́wọ́ yìí olórí ọ̀rọ̀ Mohbad wọ́n ṣe normal. So prime boy stand upright, nothing dey happen kò sí kan tó máa ṣẹlẹ̀. Let's support him if we can. I get what I'm saying. Ẹni tó bá fẹ́ assist tó bá rí 1 million naira should be okay to manage whatever he wants to do. So but by now what is your answer, commit any crime by demanding justice for Mohbad and yourself. They buy anybody with. So stay safe and be cool, okay? Mr. Yomi, ọmọ tí ẹni ẹ fẹ́ mẹ́nu bà ọmọbìnrin tẹ ní ẹ fẹ́ mẹ́nu bà yẹn ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá yẹn sọ pé nǹkan fáwọn ní 1 month káwọn fi investigate. VDM there swinging in another 24 hours. Ọmọkùnrin yẹn dẹ̀ parí gbogbo investigation tó láwọn àwọn máa fi ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì fi wá. No. That is the power of the public. Yeah, but Emma makes ṣe ń gbọ́dọ̀ mi. Okay. Ẹ jẹ́ ìṣàlàyé àárín yẹn fún yín gbogbo ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ra wọn ni. Bó ṣe ní kó fáwọn ní 1 week yẹn custody ọlọ́pàá ló wà ń gbà yẹn. Ọmọ yẹn fetí gbọ́ DPO yẹn sọ fún VDM pé fún mi fóònù yẹn Mr. VDM ẹ ti dá sí àmọ́ pé máa tọ́ pípín yẹn you are doing well but give us a little time let's know what is on ground. Àmọ́ láti kọ́kọ́ establish ṣé wọ́n abuse ọmọ yìí tó tọ́ tàbá rí pé wọ́n establish à lọ sádùúgbò yẹn à kó fún one description then ọlọ́pàá yẹn wá pé the only don't forget the only person tá a máa fọkàn sí for now tó jẹ́ pé afurasí is the ex of this girl. So ó ti mọ̀ pé lábẹ́ bó ti lè wọ̀n kó rí ẹni tó ní kọ́ fún òun 1 week
DP ẹni òun gbé lọ fúnra ara òun lọ sí a particular hospital for comprehensive test ẹ má gbàgbé nu ọ̀rọ̀ yẹn ibẹ̀ lọ́wọ́ yẹn ti wá wò báyìí pé tóun ò bá yètè dìrọ̀ mọ́ VDM àṣírí máa tú lọ́hùn DPO tó ń ṣe wàhálà lọ yìí tọ́ba débi ìdí òun tọ́ ni bó ṣìṣe kúróbótó síbẹ̀ wọ́n rí pé kò tiẹ̀ ń ṣe pé wọ́n ya àdí kankan wọn rápa wọn rí júrì wọn rí kankan orí DPO máa kọ́ tán lọ́lẹ̀ pé àbóṣe òye kò ya wèrè then report ọlọ́pàá máa ó ràn lọ́ ẹ̀wọ̀n ni now you have even put up on the brink ayé ti sọ pé ọlọ́pàá kí ló ṣe hàn ní ṣe nǹkan so report yẹn ó mọ̀ pé ó ń ràn òun lọ ẹ̀wọ̀n ni ló ṣe padà wò pé jẹ́ kóun padà sí VDM ó tún ta ẹ̀rọ ńbẹ̀ náà ni òun máa ń ní attack òun máa ń gera òun lóòótọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ̀ eléyìí òun gera òun and then VDM was able to establish immediately pé so tọ́lọ́pàá ò bá dìde pé àwọn fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ò ní jẹ́wọ́ and that is what we should know that when cases of abuse come up everybody must react normally police must do their due diligence kí wọ́n ṣe ìwádìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ kọ́ máa fẹnu sọ pé torí ẹnìyẹn ti sọ bó ṣe fẹnu sọ yẹn tó bá tọ́ka síyàn it's enough to arrest that person but we must be civilized enough to understand that under the law there is presumption of innocence that person is not guilty until proven guilty by the court of law he's still innocent but the kind of social media pẹ̀lú àwọn ọ̀rọ̀ àwọn ìyàbọ̀ yẹn irú àwọn tó ń to àwọn tó yẹn ẹsẹ̀kẹsẹ̀ tó bá ṣe accuse yàn wọ́n máa ní ẹ bá wa fẹnu ẹ sọ pé ó ṣe bẹ́ẹ̀ náà ni if you ask or you suggest pé now ó ti sọ angle tiẹ̀ ẹ jẹ́ kó wo angle báyìí kó ṣe ìwádìí role báyìí ni wọ́n náà play ọ̀rọ̀ ìwà coherent ẹsẹ̀kẹsẹ̀ irú àwọn sinmi nǹkan kan yẹn jágbajàgba wọ́n máa ní yẹn rape apologist nìyẹn torí pé angle tó ti gbé jáde yẹn lọ́fẹ̀ẹ́ kẹ́ máa wò lọ but when you go back tó bá lọ wo gbogbo àti gbogbo yẹn wù lẹ́yìn some of these ladies wọ́n ṣe ń rape obìnrin lọ́n rape ọkùnrin they are bisexual they are into so many illicit drugs gbọ́dọ̀ tú di wọn síta so all this power evil power using social media to destroy people easily we have to start looking into them it's quite unfortunate what might affect many genuine victims but we must understand that we live in an era tó bá ti fi ẹ̀sùn kàn-yàn as a society we must act fast it must be looked into speedily but ní rò pé tó bá sọ pé tó bá ti sọ tán gbọ́dọ̀ ṣèwádìí òun ló fi jẹ́ pé ká ní pé wọ́n àlá irú kéèsì princess yẹn ni kọjá pọ́lọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ bó ṣe sọ pé ọmọ yẹn 14-year-old tán ló yá fún wa evidence age ọ̀tọ̀ dúró tọmọ yẹn sọ pé ọmọ 19 lòun ẹ̀wọ̀n ni princess lọ àti gẹ̀ yẹn ní kéèsì bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ẹsẹ̀ tẹ́ ọ pẹ̀lú flirting because ọmọ yẹn is an active sex person ó ti ń dóko dáadáa ó ní boyfriend nínú ilé yẹn wọ́n lò láti fi set bàbá Ìjẹ̀ṣà up ni wọ́n dẹ̀ change age ẹ̀ but eré ni gbogbo wọn wá sá pẹ̀lú àwọn Ìyábọ̀ yẹn pẹ̀lú wọ́n lo gbogbo agbára wọ́n lo àwọn Gbénga wọ́n lo gbogbo wọn yẹn pé ẹ jẹ́ àlòjọba ẹ má yẹ ká ṣìírí tú because táwa yẹ pé báwa ṣe tẹ̀sán wọn gbà yẹn ni tá bá fà wọ́n yẹn falẹ̀ tá fà débi pé ó yá kí ni age ọmọ yẹn ìjọ tí public bá gbọ́ pé so ọmọ 19 ló fi set èèyàn princess ó dẹ̀ pé 14 ẹ̀ dẹ̀ ti báyé ẹni jẹ́ eré kójúmá tí wọn òun lọ sá débi tó sá yẹn but everything they want to do is ṣe bó ti fọwọ́ kàn pedophile náà ni gbogbo ẹ̀ sex offender náà ni gbogbo ẹ̀ ìgbésẹ̀ kan ló kù tí gẹ́gẹ́ máa fi báyé èèyàn kan jẹ́ kókò dárúkọ pé ọkùnrin báyìí lòun kókò description tó bá give ẹni yẹn ti lọ nìyẹn gbogbo wa tó ń fa ìwà ègún ẹ wo àwọn òbí wa lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ wà wá fúnra wa gan look at our young people how many people go to university and become somebody èyàn á jáde university ó ń ṣe POS ṣé ẹ rí i pé ń jà wá ni ẹ jẹ́ ká lọ wo iṣẹ́ ọwọ́ wa ohun tá à ń fẹnu wa tá a fi ń sọ ẹ̀rí èké tá à ń jẹ́ ti pọ̀ jù àwọn nǹkan tí ò ń jẹ́ kí ìlú tẹ̀síwájú nìyẹn look at ìlú òyìnbó tẹ́ ń wò yẹn wọ́n fi ṣọ́ọ̀ṣì force anybody mọ́ṣáláṣí ifá ohun tán fi ń tọ́mọ ní pé ẹ̀jẹ̀rí èké irọ́ ó máa ń kó ègún àti ìfàsẹ́yìn bá lù ni ẹ wo àwọn arúgbó wa how many of our parents ló ní access to free medical stuff show me your parents ẹ lọ sílùú Dangote ṣé mo yẹ àgbàlagbà tí ò tiẹ̀ ní access sí paracetamol lásán tó dẹ̀ ti sìn ìjọba kí wàá ní gbogbo kókó
Dangote richest man in Africa ó ṣe àṣì ń dàbí ẹni pé èpè ṣì ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà kò dẹ̀ ṣépè kankan tó wá láti fi kankan ju pé ìwà ọwọ́ wa síra wa ẹ wo gbogbo ayé fẹ̀mí lẹ̀ ò ń jà fọmọ tí mi ò rí rí I took him as a friend kò lè sọ thank you fún mi wọ́n rí pé òótọ́ là ń ṣe wọ́n rí pé mò ń fẹ̀mí mi lẹ̀ wọ́n dẹ̀ ń yí mọ́ yín lọ àwọn kan dẹ̀ ń encourage wọn mo ṣe wàhálà mo wá owó mo risk life ara mi mo gbé ọmọ mi àjọ ẹ wo gbóòrìn tí mo gbọ́ ọmọ ọlọ́mọ gbà láti Èkó lọ Kútọ́nù àwa ń bẹ̀ níbi kan bí tí ò gbádùn from Kútọ́nù mo kìrìn ó di Turkey akọ́dọ̀ Ivory Coast ó di Turkey ó di UK ọmọ yẹn ń rìn ẹsẹ̀ fẹ́ bó nínú airport Turkey mo wẹ̀yìn báyìí mo ní ó kọ́ báyìí pé ṣé bàbá yìí ṣe nǹkan ṣe yín ṣe mọ ọjọ́ orí mi ṣá èmi tó yẹ kẹ́ gbé ẹni kí máa rìn ńlẹ̀ bọ́ báàgì méjì wà lọ́wọ́ mi ìfẹ́ kí jàǹbá ṣọmọ lọ́mọ mo la ogbó yẹn kọjá mo tún wá gbéra nínú òtútù pẹ̀lú ọmọ yẹn náà ní o mi lè feel for anybody mo lọ submit letter fún president mo ṣe gbogbo wàhálà yẹn ó wá fúnà mo tún dún padà pẹ̀lú same ọmọ yẹn mi ní l'Àbújá mi ìmọ̀yàn l'Àbújá ẹ̀rọ bí mo sùn mo tún ṣe kí ni mo face àwọn ọlọ́pàá ń bẹ̀ wọ́n ní òkè àgbàtẹ́ ti yọjú yìí mo fáyà mo bọ́ síta pẹ̀lú èmi àtọmọ yìí náà ni lórí títí Àbújá lálẹ́ mo bẹ̀rẹ̀ protest àlébù bẹ̀ lọ́jọ́ ń wá kiri at the end of the day they made attempt to arrest me there I stood my ground mo ní kó gbé ọmọ yẹn kúrò mo sun ìta yẹn lójijì ni mò ń jọlá pé ìjọ́ kejì wọ́n ń dúbọ̀ ni a sùn síta yẹn kòkòrò jẹ ẹ̀fọn jẹ mi ìpààrọ̀ aṣọ mi ò wẹ̀ fún ní ọjọ́ mẹ́rin yet some people sit in a corner and they are calling it owó ló ń wá clout ló ń wá at the end of the day èwo nu gbogbo àwọn tá a sọ yìí tí ìjàmbá àti ewu ti face wa nù ẹ̀ because we want our country to get better and some sick people will still sit somewhere little mistake Yomi yẹn lọ wá now tá a bá approach bá ṣe go with prime boy orí approach orí ìfẹ́ ta fi hàn sóhun orí gbogbo ẹ̀ you understand pé òun nílò láti play ṣé Mr. Yomi lè brag bóun ṣe lè brag nípa Mohbad ni pọ̀rẹ́ òun ni ṣe bóun jẹ́ lówó Mohbad ọ̀rẹ́ ló lè pè òun ti jẹ̀yà lórí ẹ̀ ṣé kíjà ìyá yẹn wá lọ gbé ni spirit Mohbad pé I need you to my friend àwọn tó kù máa ṣe àjọsí nínú àwọn ẹbí Mohbad àwọn tó rò pé kò sọ Ọlọ́run tẹ́lẹ̀ tó rò pé ìyá yẹn ti jà wọ́n gbé tó rò pé àwọn tó pa Mohbad wọ́n ti Ọlọ́run ni wọ́n ní agbára lórí gbogbo wọ́n rí pé ẹnu ló ń tà lóòótọ́ wọ́n súnmọ́ aṣíwájú ṣùgbọ́n ipò táṣíwájú wà is not to cover up for murderers tó bá dánwò àwọn tó dánwò ẹ̀wò tẹ́lẹ̀ ọmọ ohun tó ṣẹlẹ̀ because when you are in a very sensitive position tó bá ní agbára láti ní ìlú lára tó dẹ̀ ní agbára láti mú ẹ̀rọ bálù tó wá choose pé àníṣe agbára tèmi ní ìkọ́ máa pa yín àtàwọn tó bá pa yín ni mo fẹ́ máa dúró tì ìjọ́ kan àwọn aráàlú yẹn wá ṣíjú padà gbogbo ohun tó ti lọ délẹ̀ they will recover it and go and mark my word it is at this point ìjọ́ kan ó ti lékan lẹ́ni Nigerians will show you that they can mash an inspector general of police out of that office wọ́n á gba ọmọ ẹlòmíì ní ìgbájú inú pósí ló máa ti lajú then you know that the power of the masses are very crucial. Nobody should toy with the power of it. Don't frustrate the public. Torí èmi personally, I am seriously frustrated with this Mohbad case. We are so disappointed now. I'm seen as leaders, figures, parents. Gbogbo nǹkan tẹ́mi rí òjò ìtọ̀ sí àwọn murderers, àwọn terrorists, àwọn assassins, àwọn cultists. Why should we be praising such people in power? So let's be honest with ourselves. We have a role to play. Let's separate the wheat from the shaft. Let's do the best we can. It's not about winning. It's about creating impact and bringing about the right change in our society. I want to do the winning.
kan ṣàràbù pẹ̀lú ẹ̀. Activists don't look at kò ṣe football match là ń gbá. We are looking for effort that will stop or reduce some certain menace to the barest minimum. Mandela kú fún apartheid. Ṣé apartheid ò sí ṣó ti kúrò South Africa ni? But some things were achievable. We did the NSAS. For the first time, we were able to tell the young generation, with our collective voice, we can stop and say, fẹ́ SARS mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bí Buhari ṣe lóun jẹ́ ológun tó, ṣé kò gbọ́ sí wa lẹ́nu ni? And there was no bloodshed then. It was just our collective resolve. Àwa la nílùú. Gbogbo owó tẹ́ bá fẹ́ ṣe dá dúró. Anybody tó bá wọ ọ́fíìsì yẹn tó lóun fẹ́ lọ ṣe ìjọba tó bá rí lẹ́yìn ìgbà yẹn kó faramọ́ ẹ padà sílé yín ṣèbájọ́ ọmọ olùjọ ni wá. If you cannot join us, go and sleep in your house. Ẹ yé fi iṣẹ́ ìjọba tàn wá. Iṣẹ́ tẹ̀ ń ṣe tó yẹ pé àwọn apààyàn lẹ fi ń ṣe. We are sick and tired. Gbogbo róòlù tí gọ́vnà Lagos State ń play inú case Mohbad, it's not making any sense. We should challenge him. He's a governmental functionary. I mean, I don't lick asses, so he's not somebody I would love to even shake my hand with again. Yomi, ẹ rántí ìgbà tí wọ́n wà ní conference meeting kan tí woman kan béèrè lọ́wọ́ gómìnà wa pé gbogbo ẹ̀ náà mo ti sọ fún kò ṣe nǹkan kan nípa ikú. Ó kọjá gbogbo yẹn, ìtẹ̀rí yẹn gan ṣe yẹn kọjá gbogbo yẹn. So you need to understand the power you operate. So all these things we need to clearly know our place in the society. Kò ṣe kakọ̀ jókòó sórí social media kọ́ máa lò wá bí irinṣẹ́ ẹ̀rọ wa. Wọ́n máa lò yín láti máa dorí nǹkan kodò. Something as sensitive as a murder case. Àwọn kan wá ń gba change. Ẹjẹ́ àlọ́ máa dà wọ́n ní mọ̀rù. Ẹjẹ́ a máa ṣàràbù fún wọn. Ẹjẹ́ a máa gbé picture wọn síbẹ̀ ká máa ṣépè. Èmi ò ń gbọ́ ogun náà dọ̀rẹ́ I don't get time. Òun sọ pé gbogbo àtàwọn ṣe gbogbo ẹlẹ́yà wọn yẹn. Mo ò rí mi ń rí. Ẹ̀yìn kan máa jókòó máa compare popularity tèmi nígbó ló ti jọra wọn. Inú gbó òun lọ̀bọ̀ wà àgbàtájá ti ṣọ́lé. Òye kan wáyé jókòó ẹ̀ wá pa ìrùkọjọ́ lórí TikTok ẹ̀ máa compare pẹ̀lú fèmí tèmi. Ẹ lè blọ́ọ̀kì èrò kó má tẹ̀lé mi lórí social media but gbogbo èrò tẹ́ kójọ yẹn they know somebody is Yomi Fabiyi and they know the substance that is embedded in me. Ìyẹn ló ń pè ní fame. Ẹlòmíì ò lókìkí. Infamy ló ní, àná ò ní fame. Ẹ lọ wo ìyàtọ̀ nu infamy àti fame. A jọ pé ọjọ́ mọ̀ yín ni kí ló mọ̀ ẹ́ fún. Ẹlòmíì rádaràdà lọ́mọ sí, àná òun popular. So we just have to understand who we are as people and let's continue to fight on. So please drop your account to Prime Boy. Mo kàn rojọ́ bí wèrè látàárọ̀. Account Prime Boy, your account number. Prime Boy, your account number. Kàn lè máa paste ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Prime Boy, your account number. Speech ni mo ń give mi kàn máa rojọ́ lásán. Ojú lásán ṣe wèrè. Kò nothing ta fẹ́ ṣe tá a nídòwó. There's nothing we want to do that we don't need money. Kid boss torí Ọlọ́run jọba monitor account wọn. Kọ́lọ́n jẹ́ kí Prime Boy reach it successfully. You will now see that then they will know that the power of the masses are there. Anything kò ṣe pé ọ̀kan ló ń kówó yẹn lẹ́nà wà láwọn amúlẹ̀ kelekele. So Ọlọ́run dẹ̀ ní wá lára. They said it can't be done again. Wọ́n ní kò ṣe mọ́ wọn ló ti tán. Èmi ò believe pé bàbá Mohbad lè bọ́ta sọ at this day sọ pé kò sí justice mọ́. So I never heard him say that. Àdúrà bó ṣe wà yẹn if he completes what he started and choose to be a prosecution witness ẹ lè máa ṣẹ̀wọ̀n kankan. But if the prosecutor you go in agreement then they will reduce your charges or remove all your charges because o ti help investigation. So we just have to do the right thing and get justice, not just for ìjà tá à ń jà sí kọjá ọ̀rọ̀ Mohbad nìkan. Báwo ni Prime Boy ṣe fẹ́ kọrin lákọlà tí wọ́n ní sọ pé bọ́ọ̀ yẹ pa Mohbad kọ́ pa bẹ́ẹ̀? Báwo làdúrà ṣe fẹ́ kọrin lákọlà tí wọ́n ní sọ pé bọ́ọ̀ yẹ pẹ̀gbọ́n ẹ̀ lọ kọ́ pa? Báwo ni Joseph Aloba ṣe fẹ́ kọrin lákọlà tí wọ́n ní sọ pé bọ́ọ̀ yẹ pọ̀ ọmọ ẹ̀ ní kọ́ pa? Báwo ni Monjola ṣe fẹ́ kọrin ní nọ́ọ̀sì tó ń sọ pé kọ́ pa? Báwo ni Bella Shmurda ṣe fẹ́ máa kọrin lọ tó ń sọ pé ó ṣe àwọn kọ́ni kọ́ lọ pa? Báwo ni Wizkid anybody disagreement can come anywhere.
account name owó dùn ní owó làbọ̀rọ̀ ní ẹ ó ti ṣe kíní kan ẹ lọ pa ẹ̀kọ́ lẹ́sẹ̀ ẹ ṣó sign kọ́ lè mọ̀ pé kíní kan we don't need cultism in music industry. We don't need it in the entertainment industry because all our children don't need talent. So we're growing sooner. Take it out of that industry. Okay. And we need a government that will take it out. Fembe. I am appealing to Nigerians listening to my voice now. It is time to come out and act like patriotic Nigerian, as sane Nigerian, as parents. Oko oṣù mẹ́ta ó ṣàjèjì sáré o. Even lórí TikTok ibi tí mo bá dé lọ́rọ̀ justice mo bá kò sẹ́ni tó lè sọ pé mo ṣe I don't know my left to right. On that same, I've paid my dues. I have humbled myself. I have brought myself. I came down from my high horses. People don't want me to move around. I just want to talk. I just want to educate. I just want to expand and promote the frontiers of human rights. That was why I thought I was going from platform to educate people. Let's do all we can to ensure we do the right thing. Please, let's do the right thing. Prime boy, Ọlọ́run á fún ẹ ṣe o. Àmín. Ọlá ọ̀rẹ́, ìjà rẹ̀ ló fẹ́ lọ gbé o. I only support you. Ọkọ̀ ní kúkọ̀ mẹ́nu bọ̀ ọ̀rọ̀ Mohbad náà ni. So no fear. You have got right to fight for your justice. And I love your honesty. You have a case already ongoing in court for your stuff. So you saved us money for lawyer. Why imagine why party magba lawyer? We're going to be talking about 2 million plus. And that is what is needed. Look at how honest he is. Look at how composed he is. Àmín o Jésù. O ní ṣíṣe òní tójú lẹ̀ mọ́lẹ̀ o. Àmín Kristi. Àmín. O ní fọwọ́ ẹ gbáya sí, o ní fọwọ́ ẹ gbọ́mọ sí. Àmín. Gbogbo ọ̀rẹ́ tó bá máa ní náà tó máa ṣòótọ́ pẹ̀lú ẹ, máa dún pẹ̀lú ẹ ní kánjú kó ẹ ní dàgbà ẹ dògbò. Ọlọ́run á fi lè mọ fún ẹ. Because I saw that video. You are leaping and looking. If you are guilty, you won't even come close. Can they pull up that kind of video? Samilari pull up that kind of video. Níjọ́ yẹn sà, níjọ́ tá à ń sọ yìí. Ẹ sọ̀rọ̀ lọ Monjola. Bẹ́ẹ̀ ni sà, mo ní ṣé lọ́jọ́ tá à ń sọ yìí tó jẹ́ pé every boy. Yes, open ni ma, open ni mystic. No, FCMB ni ma. FCMB ni o. Okay, kì í ṣe nọ́mbà ti tẹ́lẹ̀ àbí? No, kò ń ṣe yẹn, mo fẹ́ upgrade. Ṣé rí ọjọ́ yẹn, ẹ mọ wáyé tí mi ò ṣe lọ bọ́lẹ̀. Torí tẹ bá wà ń bẹ̀ mọ́ Monjola máa gbọ́ tán pariwo Prime Boy ṣé ẹ̀yin kan tí Prime Boy ṣe ẹ̀yin ajé wọ́n sọ pé Prime Boy ló pa Mohbad o. Ẹ̀yin èèyàn ṣé ẹ̀yin gbọ́n ní Prime Boy ló pa Mohbad o. Dàróṣà àwọn ọ̀rẹ́ mi kọ́ wá bá mi àwọn ọ̀rẹ́ mi ló wá bá mi nínú mọ́tò àwọn ọ̀rẹ́ mi ló wá bá mi wọ́n ní Prime Boy ọmọ Dàróṣà ti lọ dá oko ẹ o Dàróṣà lọ dá oko ẹ fáwọn kìíní bẹ́ẹ̀ ń pé ìwọ ló pa Mohbad o ayé bọ̀ bọ́. Ó ṣe bó rí bóyá ìrọ̀jọ́ máa ń kọ́ọ̀tù náà. So bébí ṣe wá wọn pé Dàróṣà pa ọmọ mi báwo ìbẹ̀lẹ̀ ẹ̀rú kan tí wọ́n bá mi pé gbogbo táìmì ọ̀tẹ̀ ti gbé Mohbad wọlé so àwọn èèyàn wá fẹ́ ṣẹ̀lì àwọn Dàróṣà gan fẹ́ jẹ́ kó lọ scot free pé ẹkọ fẹ́ asun ọmọ ní síbí ìbà ẹfẹ máa lọ. Àdúrà ló fẹ́ àtàkì ìjọ ẹ̀. Wọ́n fún kan nu 114 náà tójú ẹ̀ wọ́n náà kan nu wọn náà. Ìgbà 14 náà. Wọ́n ná bá mi náà. Gbogbo wọn sá lọ ni. Wọ́n padà sá lọ ni. Ẹ wá wọ́n dá ẹ wá máa rò pé yémi bá lọ bọ́lẹ̀ ń bẹ̀ yẹn.
jungle justice yẹn ó máa lọ fún àgàn. Ọlọ́run Ìkòròdú èmi ò òde tiẹ̀- ṣeré èmi ò rárá. tiẹ̀ lè olúwa parọ́ fún ẹ. akọ̀jẹ̀yà ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Prime boy Ọlọ́run má jẹ́ kéèyàn jiyàn níyà. boss èmi kàn fẹ́ jẹ́wọ́ ni o kò ṣe pé mo mọ̀ ẹ́ gbà yẹn o but mi ì dẹ̀ ṣèkà fún ẹ mi ì ṣe kankan I was following the trend mo post ìgbà tí wọ́n ní wọ́n declare wanted yẹn mo post ẹ̀ sórí page mi pé this is the update nígbà yẹn so tó bá padà sórí Instagram mi I'm sure you go to find it there not because I was after you I was only following by posting the updates. nǹkan tó ń lọ ń gbà yẹn yẹn sà. Ẹ mọ̀ pé àárín méjì lẹ́yìn ti wọlé Mr. Yomi. mi ò wọlé láàrin ọkùnrin méjì wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ọkùnrin wà bẹ́ẹ̀ wọ́n kò sí sẹ́yìn mi wọ́n wà bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀. kò sí Ìgbà tó tó ṣáájú bẹ̀rẹ̀ pẹ̀lú justice farabalẹ̀. yẹn lèmi sọ. ẹ farabalẹ̀ the first call for protest lórí ọ̀rọ̀ Mohbad came from me the first Bẹ́ẹ̀ni. letter to the government demanding justice for Mohbad came from Great Britain Foundation. Ní kóòtù ń gbà ẹ̀. ẹ lọ wo page mi lórí Instagram àti Facebook ẹ lọ wo ẹni tó bá ní first letter anybody any organization tó bá ti wo date yẹn tó bá ti ní any activity tó ti ṣáájú ẹ̀ kó mú jáde mo ti sọ lórí kìíní pé this is not market register nítorí pé mo wá bá wọn lórí wèrè tó pè mí wá sórí TikTok ni mo tẹ̀lé wá and I will never give anybody that kind of privilege in my life again if I know that is how sneaky how people can mess up and even dump you. When people are coming, they call you to come and salvage the situation. Within a twinkling of an eye, they are until and we should disclaimer on whose name, on whose pedigree. We got it built for so many years. I didn't come here to do that nonsense. From day one, I have been seeking justice. The only thing to find sort anybody will want to blow back is because the NGO that I put forward to use to do the fight needs to be funded. Èmi dẹ̀ ń pariwo pé mo wọ́wọ́ báwo mo ṣe ń wá owó ìṣòro mo gbé wá síwájú anybody àárẹ̀ wo ni mo ní mò ń tọ́jú ká bá mi dáwó sí ilé wo ni mò ń kọ́ tí mo ní ká bá mi dáwó kó ti nípa kí ra blọọkì síbẹ̀ Ọlọ́run ti kẹ́ mi gbogbo oríire yẹn mo ti ṣégi tó bẹ̀rẹ̀ justice for Mohbad mo ti ń lọ lóyìnbó mo ń ṣeré lọ. My first political appointment was 22 years ago at the Lagos State House of Assembly. I was a PA to a state legislator. Gbogbo àwọn tẹ́ ẹ̀rí tó ń wà lẹ́nu sí tó wà l'Abuja tó ń di minister governor gbogbo ẹ̀ are people that we wrote together. ẹ jọ ẹ bá wa engage life ìjọba wò kí báyìí wọ́n tún ti retreat o ẹ jọ. Ibẹ̀ fi gbéraga sí. wọ́n tún ti retreat. Mo kọ̀ wọ́n pé kí lábọ̀dọ̀ máa tún wérò káàkiri kí n máa lọ disturb àwọn fans lórí Instagram when mo ti rò pé mo ti ráwọn ẹ̀tọ́ ti wà tó ti interest in struggle. So it's gonna be unwise for me to say ẹ jẹ́ ìfàwọn ilé rẹ̀ kí n lọ wá àwọn fans mi. Nigerians ni mo ń dín pẹ̀lú. And if you want to support it, believe what I'm saying, support it. I want to tell everyone there nǹkan tán ní ṣàlàyé but you have to come and ṣàlàyé mo fẹ́ gbégbèsè báyìí kó tó lè support ẹ. Gbogbo nǹkan báyìí ló kó bá everything. That is not how to operate an NGO. But I keep bringing myself low and down. And they saw it as an opportunity. Wọ́n kàn ṣe bálabàlá wọ́n kàn tọ́ ọbọ̀ yàn lára. Mo láti lé gbogbo èèyàn kúrò pé nobody should follow me. No PA, nobody. Ǹjẹ́ kẹ́ lọ dẹ́mẹ̀ anybody légbodò. Because I realize that I'm dealing with some terrible individuals. I don't know who they are. And it's even inconceivable whether ẹ lọ wá NGO yẹn wá ni o àbò volunteer ni. ẹni tó bá kàwé tó nímọ̀ wọ́n pé you need a structured body to represent the public in this struggle. Body yóò wá níwà bẹ́ẹ̀ kẹ́ máa fọ́n dẹ̀ ẹ̀yin náà lẹ́ẹ̀ tún tafà sí látẹ̀yìn ẹ̀yin náà ń yìnbọn pa látẹ̀yìn. wọ́n ti dé o n gbọ́ prime boy wọ́n náà sẹ́ni 500k mo dẹ̀ mọ̀ pé rọ́ ni. ó yẹ yín kọ́ mo sọ ẹ máa yìnbọn sí àlébù lẹ́ wá kiri gossip. You have no vision to fight for this thing. And you have just recuse yourself. But adúpẹ́ lọ́lọ́run pé aṣáàforí rọ débi ta dé. For almost a year and a half or 2 years. Umi was never a suspect. Adura was never treated as a suspect. Rubbish to investigation Lagos Station. Everybody knows that the police in Lagos State Command, they compromised, they acted unprofessional, and they encouraged the criminals. Àwọn tó wà nulẹ̀ tó
tó súnmọ́ ẹni tó kú ẹni tó wà lára tó bàjá ń bẹ̀ àwọn tó witness ìjà ẹ̀dẹ̀ ṣí lọ sórí ẹni tó wà far away. tí ò débẹ̀ rárá. And they know what they saw. They know what happened. Then you now look at I keep coming out with my truth. But I spoke out. I took right action because leak us. 500,000. Is that an excuse to block ultimately? I look at those people controlling me. I accepted all those banters and pull him down because of the struggle. Because ìgbà náà mo ṣe gbádùn tó. Èrì tí ó gbádùn lè máa ṣe gìrì sí mi lára kí wọ́n ní mo ṣe justice. Èmi ò ń ṣe human rights wèrè bẹ́ẹ̀, èmi ò ṣe actor wèrè bẹ́ẹ̀ o. Nǹkan tẹ́ lè fi lọ. Because at the end of the day, nǹkan táwọn tó tiẹ̀ lórúkọ tẹ́ ń bu worship, wọn ò ní forúkọ wọn wá jà pẹ̀lú yín. They ignored all of you. Ẹni tí ò ní rẹ̀lẹ̀ tó dúró lẹ́nu rubbish ẹ̀ look, how can we be doing this to me? Kọ́mẹ́ ṣe ń jí ẹ̀ ṣó rí ẹ̀ ó dé bá wa ń bí ni àwọn àlàṣe kí lẹ́ ń ṣe? I slammed my ticket as at 16th of September 2023 tí Governor Babájídé Sanwó-Olú bá lead the struggle yẹn, he should be the lead investigator that we are returning to Nigeria. I'm returning to Nigeria. Actor mélòó ló máa slam my ticket to travel. It's my private moment. I was supposed to return to Nigeria in November 2023. Mo wá slam ticket mi mo post here. Ibi tí mo ti mọ̀ pé mo lérò tí mo ní mo ṣe rí TikTok tí mo ọ̀pọ̀lọpọ̀ yẹn láòsí bẹ́ẹ̀ gbà ẹ̀. Wọ́n ṣe rí pé mo post ticket mi pé I am returning to Nigeria. Ẹ bá engage live yẹn bẹ́ẹ̀ wọ́n ní your life visibility has been restored. You can okay, thank you. Mo ti happy. Bóyá ẹ máa sọ̀rọ̀ yín sà. Wọ́n ní I am returning to Nigeria. If Mohbad does not get, if they don't investigate and exhume the body, they slam a ticket to me, and away thousands of comments. Okay, then you ready to 600 to 700 comments. It means 2,000 comments. Celebrities, everybody, I want me to tell you about me. Yomi, sorry, Yomi Shigba. Because as at that time, all of my bone lower. 1 month, okay, Yomi and SAS. And several other cases, they give him my respect in government. He's part of us. They honor me, they also get. And then everybody picked it up. Very dark man, and then the other kẹ́sì Mohbad gan ló gbé PDM kò sẹ́ni tó mọ PDM gbà yẹn. Gbogbo Ìyábọ̀ yẹn lẹ́yìn yẹn Ìyábọ̀ Òjó ṣẹ̀ jáde Bukky Jesse tẹ́ ń sọ yìí ó fi ibi tí mo ti pay attention sí nìyẹn ó ṣe fídíò ńgbà yẹn ó bu pé ìwọ Ìyábọ̀ yìí Yomi Fabiyi ló bẹ̀rẹ̀ ó tó di pé ó jagbà lọ́wọ́ ọ̀bọ yẹn mo wá join TikTok wá sọ mí dẹni ìwọ́lẹ̀ gbogbo nǹkan lówó ni. Wọ́n ṣì bàtẹ́ pé mi tiẹ̀ wá láwọn èèyàn it's just over reliance on people that are already neck deep in the struggle. Kí ni mo fẹ́ máa gba kíní kúrò láwọn àbúrò ìfún mi ìwà gba glory mi ìwà lẹ́yìn kúrò díẹ̀. It's just normal for an NGO to lead. Tẹ́ bá rí ẹni tó lórúkọ tó tún lójú tó tún wà bẹ́ẹ̀ it's a added plus in a kind of struggle like this. Ẹ lè fi wé ó jìnnà síra wọn. Jìnnà tefetefe. My inclusion and interference ó jìnnà because àwọn ilẹ̀kùn kan wà tí màá ṣí ẹlòmíràn oṣù kan kò tiẹ̀ tí rí àdírẹ́sì dé kó máa tẹ̀sán kó fẹ́ rí kọ́kọ́rọ́ èmi dẹ̀ máa dé bẹ́ẹ̀ máa ṣí láàrin ẹjọ́ tó ṣe owó lè rà yẹn ni ó ṣe kan tí yàn build lórí TikTok náà mo ń lo gbogbo yẹn mo ń fi sí input ẹwà àwọn tí yàn ń bá dì ìkànnà àwọn ọba yẹn máa sọ pé irú Yomi ìkẹ́ máa bá tiẹ̀ gẹ́ ni mo dẹ̀ sì dúró kí n tó lè kọmíṣánná ní òun fẹ́ gbígba báyìí ẹ mọ iye tó ti ná fún kọmíṣánná yẹn tó fi sọ pé ẹ dà wọ́n ríboríbo ìwọ Dàmọ́lá yẹn ṣé wọ́n ló máa dúró wọ́n máa kàn mú ẹ díẹ̀ ní afẹ́fẹ́ wọ́n mọ̀ pé mi ò ń ṣe ẹni tó lè fọ ọ́rọ́ dànù lọ́ ṣe pé ó máa lọ ṣẹ̀ wọn because Yomi yẹn ń ṣe àwọn lè gbọ́ gbogbo yẹn lọ. àwọn tẹ́ǹkì nílé lórí TikTok tó bá rí wọn á máa sọ fún wọn pé ọ̀gbẹ́ni bọ́ta lániwọ́ pẹ̀lú gbàjú àti gbogbo ẹ̀ máa ní bọ́ta lọ́sọpọ̀ gbà ẹ lójú lániwọ́. But because they know that I have that power,
the influence and substance. They have to send that Damola to prison just to fake it. And I refuse to budge. Ṣé mo risk tó wà attached pẹ̀lú yẹn. Yet, fáwọn wèrè kan láyè ẹ gbé register àti kíní. Mi ò wá láàrin o. Olórí burúkú Ìyábọ̀ yẹn ni mo fún láyè mo rò bóyá gidi ni. Kọ́ máa sọ pé àtijọ́ fa wàhálà lórí case Bàbá Ìjẹ̀ṣà. Kọ́ máa sọ pé ó sọ hé mi sọ bí because kò ní mọ̀ pa justice. Wọ́n nítorí pé mo wà lábúrọ̀dù gbà yẹn. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, wọn ò wá láàrin. Mo wà lábúrọ̀dù gbà yẹn. Mo kọ̀ báyìí kò ní kí n padà sílé. Jà máa jà lọ́mi tí mo wà. Ó yẹ máa ṣe lọ. Mo dẹ̀ dé náà. Ẹ gọ́gù lórí fóònù yín lára àwọn tó kọ́kọ́ ń defend pókè ọ̀rọ̀ DNA pé bàbá bàbá dìde rẹ̀ láti béèrè DNA. Mo dìde lọ sí TV station mo lọ ṣe interview. So many fights tí mò ń jà níwọ̀n bá tèmi mo kọ̀ báyìí pé mo mọra mi dáadáa. Má jẹ́ ń ti ọrùn bọ́nú kéèsì tí bá ti tọrùn bọ́ èmi ò rẹ́dí àti dalẹ̀ mi ò mọ̀rọ̀ pa mi ò dẹ̀ rẹ́dí àti gbowó lọ́wọ́ anybody máa tẹ̀lé lọ state bẹ́ẹ̀ ni. Ṣé mo yẹ nǹkan tí mo ti pàtì ni? Ṣé mo yẹ nǹkan tí kéèsì ti gbà lọ́wọ́ mi ni? There are so many things that owó lè padà rà láyé tó ti gbà lọ́wọ́ mi. Ẹ mo yẹ àdúrà tí mo ti ṣe ni. Ṣé mo yẹ àwẹ̀ tí mo ti gbà lórí kéèsì? Ẹ mo yẹ ìyà tí mo ti jẹ. Mo sunu bí kan nígbà tí wọ́n sá mi tí mo sáré Lagos to France wọ́n ní irọ́ mo pa wọ́n níbi tá a ti ṣe fíìmù ni. So ilẹ̀ ẹlẹ́ta sùn l'Abuja yẹn náà ṣe bíbí tá a ti ṣe fíìmù náà ni. Àbí da fẹ́ni tí ò ní da fún o pẹ̀lú gbogbo agogo ẹnu táwọn èèyàn ṣe bí wèrè kiri yẹn. Ọkọ̀ bá mi jẹ́ ni kọ̀mpútà àyà ẹni sí ẹlẹ́gbẹ́ yẹn kọ́ ti àbọ̀ tiẹ̀ ti pẹ́. Kọ́ ba justice fún ọmọlọ́mọdé wọn ṣe bí olórí burúkú. Wọ́n á sọ ẹ wo ẹ kí wọ́n sọ̀rọ̀. Wọ́n á ṣe à ń sọ̀rọ̀ ká jagun gidi ká fèsì kọ́ gidi. Ká dúró táwọn ará bí yẹn ń sọ jókòó sórí social media. Majority of them àwọn Nàìjíríà báyọ̀ máa lọ jẹ tọ́ kí wọ́n jẹ súyà kiri. Kò sí kankan wọn, kò sí gbogbo station. You want to now to be challenging me? Èmi tẹ́mi fẹ́ mi lẹ̀. Do I look like ẹni tó máa fowó rà ni? Kò tiẹ̀ síbẹ̀rù, kò sí ṣáájú, kò sọ́nà, kò sí kiri. Ẹ rubbish èèyàn bẹ́yẹn. Just because you are donating to an NGO. Yomi yẹn ó lè, Yomi yẹn ṣe kiri kan, Yomi yẹn pàtẹ, Yomi yẹn lọ dá ogún, Yomi yẹn yẹn ń gba public fund. Ojú ẹ̀ tẹ́ dìbò fún ni. Let's do the right thing and get out of this whole nonsense. One of you are like me, o. Sorry, mi ò ń pàlọ́ fẹ́ni tí ò like me o. Torí ẹ bá pé a mọ̀ pé o tá à ń ṣe yìí. Wọ́n ṣe ń to ìlú nìyẹn. That's what you need beside your brother and your son, your daughter. A system that works. Tẹ́bí bá kọ̀ ẹ́ sílẹ̀, tọ́rẹ̀ kọ̀ ẹ́ sílẹ̀. Look at that. The system must not reject you. That's what we're talking about. Hell no, you're late. Wọ́n máa jẹ́ àríwá àlà. Ẹ wo mi ò ráyè gbogbo anyway wọ́n bá ní lẹ́yìn gbogbo bí eléyìí mi ò dúró lórí wo TikTok ní káràmọ́ bá wá sí TikTok mo wá play game. I'll be doing my advocacy on Instagram. Ẹ̀yin máa kọ̀ máa ráyè máa wá wò lẹ́kọ̀ọ̀kan. Yes sir. Gossip làwọn kan ṣe ń di gossip. Gba justice jẹ́ lọ́kàn ṣe mi. Ẹ̀yin tọ́lọ́run dẹ̀ kọ́ kẹ́ dúró dáadáa. Ọlọ́run ní fi lè yín lẹ̀ o. Ní fáwọn ọmọ yín lẹ̀ ibi táwọn ọmọ yín bá wà. Ìṣọ́ Ọlọ́run àti ìyàbọ̀ Ọlọ́run á máa dájú lórí wọn. Àdúrà kọ́ ní gbogbo ẹ̀. Àdúrà kọ́. Let's collectively fight for a system that will protect everybody wherever we are. Ibi test níbẹ̀ tọmọ yín bá wà níbẹ̀. Tọ́ bá fi àjọmọ yín. Ẹ ní láti lọ bẹ̀. Ẹ ní láti lọ jọra mọ́lẹ̀ kí system ti gbèjà ọmọ yín. Síyàwó yín bá rìn tó lóyún sínú. Tó wò ó fẹ́ sọdá títì. Kọ́ndẹ̀ rí pé àwọn èèyàn ya wèrè ń bẹ̀ ṣé ojú ń dùn yẹn rí pé lóyún ni. Kí system protect ẹ̀. Kọ́mọ yín obìnrin kó lọlé ọkọ kó lóyún kọ́kọ́ ẹ bẹ̀rẹ̀ sí nà. Kò dìgbà tẹ́ bá débẹ̀ kan tó bẹ̀rẹ̀ sí fight justice for the system must be able to give her justice. Ní láti rí yá bàbá ẹ̀. Tá lè jọba wá sórílẹ̀-èdè Nàìjíríà. Tí wèrè kọ́ bá lórí òun yí. Ó dẹ̀ já wọnú ilé ọkọ̀ gbogbo lẹ̀. Kámẹ́rà gbé wọ́n dẹ̀ wọ́n nítàn lọ wọ́n rí mú. Ó gbọ́dọ̀ lè gba justice láì ṣe pé bóyá àwọn family àbí ìjọba àlú ẹ̀dá fi. Tá à ń jà fún nìyẹn kò ń ṣe gbogbo ọ̀nà ọ̀rọ̀ táwọn ilé ṣe kíní kan lọ́mọ ẹ̀kú kíní kan lèèyàn kan owó lèèyàn kan wá kíní kan ẹ̀pọ̀n ẹ̀fọ́ gànà kíní kan what rubbish is all that one? Is that how to pursue justice?
ẹ fa àwọn èèyàn tó jẹ́ ní ò tó mọ nǹkan tó fẹ́ ṣe pé àwọn ò lè ṣerú táwọn Yomi ṣe tí Monjola ń ṣe Prime Boy ń ṣe owó làwọn lè filẹ̀ ọ̀rọ̀ làwọn lè sọ láti fi gbà wọ́n níyànjú allow them to flourish ẹ̀yin tẹ́lẹ̀ láìkì ebú kàràbù gbogbo ẹ kóra yín sẹ́gbẹ́ kan ẹ máa entertain ara yín ẹ máa rojọ́ ẹ máa jẹlá ẹ máa bá wọn rò káàkiri ẹ ń gbọ́ wọn bú wọn káàkiri ẹ̀yin náà máa ṣe gbogbo ẹ mọ́ ẹ dúró síbi tẹ wà ẹ bá ti ní nǹkan tẹ fẹ́ ṣe ẹ ka báìbù yín àbíkọ́ lè ṣe praise and worship ẹ bá dẹ̀ rí ẹ lọ ra rọ́bà tó fi gbára sùn rọ́bà ìbásùn àbí mọ́bùgbọ̀n ẹ lò fúnra yín kẹ lọ sùn ẹ máa ráyè gbó wọn mú mi nìkan wọn ẹsẹ̀ mi rí gbogbo yẹn ẹ ráyè gbó yẹn náà ẹ justice seeker not rabble rousers ó akúrò ní ọdọọdọ thank you. Thank you so much, sir. Thank you. Mommy fún mi ẹ̀yin number okay Al-Mutawaj ṣe wà ń bẹ̀ sà. Yes sir ó yá Uncle Yomi nìyẹn ṣe ní question fún ọ sà. Sọ pé kó má ó ti lè lọ sá ó ti lè. Yes ma. Prime Boy no jẹ́ so fẹ́ máa ìfẹ́ lọ àbò fẹ́ dúró díẹ̀. Hello, ṣe wọ́n rántí ti yẹn so màá mẹ́sẹ̀jì yín kan màá mẹ́sẹ̀jì yín sí ti bá ti kó live bá bọ́lẹ̀. So do you have any support Prime Boy ẹnìkan ló ń ṣe 500,000 ṣé o rí àwọn. Àwọn ará ilé kejì ni àwa náà àwọn náà ti jẹ breakfast. You want to go right? sọ̀rọ̀ pa wà máa kó yẹn jù ó lè Yes, kó sir. yẹn jù. Uncle Yomi. Al-Mutawaj go on. Yes sir. Ọlọ́run kò máa fi sẹ́ sọ yín sọ. Àmín. Lánàá àmín. mo wà ní Instagram pẹ̀lú yín lánàá tí mami Anjola ní pé agbọ̀rọ̀ wà ń bẹ̀ ṣá. Ṣé wàá rí Ọlọ́run máa fi sẹ́ sọ yín náà dẹ̀ máa dábọ̀ ẹ̀bọ̀ yín because you look for justice. Ẹni tó ṣe pé olóòótọ́ kì í lẹ̀ ní network yín mess up mo sọ mẹ́ẹ̀. bẹ́ẹ̀. I can barely hear you. Àwọn ó ti gbọ́ before mo wọ àwọn poster. Hello, you can hear me? I can't pick anything Ṣé ń gbọ́ you're mi báyìí, saying, sir? sir. Me ò pick a ti ń gbọ́ anything. yín sà a ti ń gbọ́ yín. Okay. Anything you said previously, me ò gbọ́ o. Okay. Bóyá ẹ ṣe bẹ̀rẹ̀ sá gbọ́ nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀ sá. Network yẹn break. Network yẹn break. Lẹ́yìn lẹ sọ pé ń gbọ́ o. Okay. Ṣé ń gbọ́ mi báyìí mo ti wà pẹ̀lú yín báyìí sir? A ṣe ń gbọ́ yín báyìí sí ni sá. Ọjọ́ yín báyìí. Nǹkan tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé most yẹn wọ́n sọ pé olóòótọ́ kì í lẹ́ni Ọlọ́run dẹ̀ lọ́ba tó máa ń gáìdì olóòótọ́ gbogbo kan dẹ̀ kọ́ ni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan you mention pé gbogbo nǹkan kọ́lá dùrọ̀ àwọn nǹkan kan bẹ inú Islam pé nǹkan tó bá lágbára o lè fi ọkọ̀ kọ́ o lè fi ọwọ́ kọ́ tó bá dẹ̀ lágbára o ṣe lè kọ́ but most ìgbà yẹn táwọn náà máa ń gbọ́ àwọn táwọn máa ń wọ àwọn posting yẹn someone was against you pé nǹkan tí Yomi Fabiyi yẹn ṣe wọ́n fi ń wá crowd ni wọ́n fi ń wá owó ni wọ́n fi ń ṣe kíní nìkan ni ṣe àmọ́ pé kàtó ní kárìkù bá gbọ́ but the way bẹ́ẹ̀ extend lánàá yẹn ló jẹ́ kí n tún more than I give you tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo follow yín pẹ̀lú bóyá 20% but lánàá yẹn mo pe eléyìí like 100% and according to our address us today bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lé ní ìgbà ṣe àmọ́ pé ayé tó bá ń parọ́ ayé màá wípé rọ́ọ̀lẹ́ lé yẹn pa ẹni tó bá dẹ̀ sí pé ó do the truth that's the justice for multiple attention yẹn bí tẹ̀mí ọkọ̀ ti mọ̀ yín that's the first kìíní yẹn gbogbo gbà yẹn táwa náà wà ní kìíní ká máa wo everything online ká máa wo everything gbogbo bẹ́ẹ̀ ń ṣe yẹn but bẹ́ẹ̀ ń ṣe yẹn Ọlọ́run máa fi stress on yóò dẹ̀ máa guide yín ẹ má wo mo ti aláìkí yín ẹni pé ẹ̀ tí ẹ̀ wo that bad side nǹkan táwọn yẹn ń sọ yẹn
bẹ́ẹ̀ ṣe wí yẹn ọlọ́run yẹn máa gbéyàn kan dìde àwa náà dẹ̀ máa nǹkan tó ní kálukú bá ní àwa máa fọ́lọ̀ yín àdúrà ni èyí tó yẹ káà náà lè sọ lérí mídíà náà ni àwa náà máa sọ because ẹni tó bá lóòótọ́ báyìí làwa máa tẹ̀lé yorùbá mọ́ mi Anjola nísìn tó bá yẹ pé àwọn ló jẹ́ ká máa tẹ̀lé yín tẹ́lẹ̀ but mo mọ̀ pé lóòótọ́ làwọn náà bẹ́ẹ̀ ṣe wà yẹn ọlọ́run máa fi sẹ́sùn dẹ̀ máa dáàbò rẹ̀ bò yín gbogbo justice for Mohbad yẹn àwọn òbí ẹ̀yẹn gangan àwọn yẹn náà wà nínú àwọn kìnìyàn tí ò jẹ́ kọ́ ọ̀rọ̀ ẹ wo dáàdì Mohbad nínú àwọn tó yẹ kó appreciate bàbá Mohbad wà ń bẹ̀ kò dé appreciate ọ̀tọ̀ nìkan tó ń sọ ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn ẹni pé most kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí bàbá àti ìyá kan tó bá dùndùn pé òun need justice fún ọmọ àbí anything aráàlú lè stand for justice fún inú ẹ̀ lẹ́yìn stand for justice fún nation wa ní gbogbo àgbáyé Nàìjíríà ni ọlọ́run kó mọ fìṣọ́ ẹ̀sọ́ yín ó dẹ̀ máa dáàbò ẹ̀bọ̀ yín pẹ̀lú ògbólọ́dọ̀ náà níṣẹ́ lásán o ọlọ́run dẹ̀ máa kó máa dáàbò ẹ̀bọ̀ ọmọ yín ẹ̀wù kan tẹ̀ sọ́ọ̀sì náà ẹ̀yin pẹ̀lú àwọn fámìlì yín mo ṣàdúrà ń bẹ̀yẹn lẹ́ẹ̀kan ẹjọ́ gbé ẹsẹ̀ lọ ẹjọ́ rìn ẹ̀wù tàbújá ni ẹ̀wù ẹ̀sùn làbújá for 3 days níta gbangba that's it ẹ̀wù gba àwọn kan bẹ́yẹn ẹ risk life ara yín fún ẹlẹ́mìí bíi ara ọlọ́run máa dábọ̀ ẹ̀bọ̀ yín pẹ̀lú gọlọ́dọ̀. fún ọmọ ọlọ́mọ ni o fún ọmọ ọlọ́mọ yes. fún ọmọ ọlọ́mọ tí ó ṣe bóyá pé family wọn ni. yes you are risking your life láì ṣe family láì ṣe anything.